ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé àṣẹ òdòwò tán ìgalò ó ṣe àrẹ́rìn ni orí pé ara ẹ̀gan ó smell owó ni èmi mo gbàdúrà fún mo ní wá sáyẹn ṣáínà ìdé sáyẹn ṣáínà yes speak the ṣáínà language let them know ni hao ayé ni hao yahanga ha ha ayé lọ